ní àáfà ilẹ̀ yorùbá wá ń ṣàlejò ti padà dé o. ọmọ ìyá yín ti béèrè lọ́wọ́ yín o, ẹ tètè dá lóhùn o. ìbéèrè tọmọ ìyá yín béèrè lọ́wọ́ yín ẹ tètè dá lóhùn. tó bá jẹ́ pé lóòótọ́ gbogbo nǹkan tó wà nù Kùránì pátápátá òótọ́ ni bẹ́ẹ̀ ṣe máa ń kà jáde fún wa bẹ́ẹ̀ ló bá ṣe rí. ìbéèrè tó béèrè lọ́wọ́ yín ẹ jáde kẹ́ ẹ dá lóhùn. tí ẹ bá jáde kẹ́ ẹ dá lóhùn á jẹ́ wípé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń kà fún Kùránì irọ́ ló wà nú ẹ̀. irọ́ ni ẹ̀ ń pa fún wa. ẹ kàn fi ọ̀rọ̀ Kùránì ẹ̀ fi ń scam wa ni ẹ̀ fi ń gbowó lọ́wọ́ wa ni. ẹ̀yin ẹgbẹ̀rún kan tẹ́ ẹ̀ ń pe ayé àáfàá. ìtumọ̀ àáfàá ẹgbẹ̀rún kan ni o. ìtumọ̀ aláàjì àlejò ni àbí àjòjì. ìtumọ̀ aláàjà àjòjì ni. tá a bá sì béèrè lọ́wọ́ yín ẹ sọ pé kò rí bẹ́ẹ̀ irọ́ ni. ṣé ti pé ojú wa ti là ní ìsìn bíbí wa ti ṣẹ́jú báyìí. ìbéèrè tó béèrè lọ́wọ́ yín ẹ tètè jáde kẹ́ ẹ dáhùn sí i. tí ẹ bá jáde kẹ́ ẹ dáhùn sí ìbéèrè tó béèrè lọ́wọ́ yín á jẹ́ wípé kò sí òótọ́ kankan nínú Kùránì. kò sí òótọ́ kankan nínú Kùránì tẹ́ ẹ̀ ń pè ní ìwé Allah fún wa. ẹ gbójú o ẹ lọ gbalẹ́sà gbójú. ganu sí everybody ló máa ganu sí máìkì láti kó tá a wáyé. everybody ló máa ganu sí máìkì. ẹ̀yin àáfàá ìbéèrè ti dé àsìkò tá a wà mọ ẹni tó kéwú jù nínú yín lélẹ́yìí tí ì bá ṣerọ́ lẹ́ bá ń pa fún wa. pásítọ̀ yẹn béèrè wípé nínú Jésù àti ànábì ta ló kéré jù, nínú Jésù àti ànábì ta ló tóbi jù. gbogbo fáàsì tí ànábì tó fi yin Jésù pátá tó gbà lórí pátá ló kà jáde fún wa. ẹ̀ẹ́dẹ̀ kà jáde rí níjọ́ tẹ́ ti ń ka Kùránì fún wa. sọ rí níjọ́ tí ẹ ti ń ka kéwú fún wa. kọ́lọ́ má jẹ́ kẹ́ kó wa síná. àṣetorí owó lẹ́bí ń kó wa jọ kì í ṣe torí Ọlọ́run. gbogbo yín pátá ojú gbà mẹ́tì lẹ́bí ń lọ ganu ẹlẹ́nu lẹ́ ń ganu sílẹ̀ lọ jẹun nílé olóku àṣerọ́ lẹ́ ń pa fún wa. ó yá ẹ jáde kẹ́ ẹ dáhùn ìbéèrè yẹn kẹ́ ẹ jẹ́ ká gbọ́.